à la vie pastorale. On fait ton gavi qui goût, ramadan le toto qui wanywa du qui tolo koto wo, on fait le toka kanswe, ni dié tani plou, foubina la tise toke yon maman, et towa, si pas ma wale, fousan de télé, à quoi ni afiko te swadu, tori du que tolo la pepsi. Alors il va à Terwasa, à la ville, à Djibola, Passoua. On va dire pour le fond, on va dire pour le fond. Amen. Pourquoi il y a pas de Passoua, on va dire Amen. Amen. On est ici, on est pas ici à son sultan. Inch'Allah. Dieu est la société, on va dire pour le fond. Come on, I want to
kọlọ́yà ṣùgbọ́n kí la torí ẹ̀ kọjọ́ ẹ torí ọlọ́run kọjọ́ ni o bẹ́ẹ̀ ṣe jẹ́ ẹgbẹ́ ọlọ́run ni ẹ kọ́kọ́ tọ́ yìí ẹni tí ọba tọ́ yẹ ẹgbẹ́ ọlọ́run ò lè jẹ́ ti à ń ṣe society à ń ṣe organization à ń ṣe group ẹni ọba tí tọ́ yẹ ẹgbẹ́ ọlọ́run kọ́kọ́ tọ́ yẹ ẹgbẹ́ ayé òun ni ó dàrú. Àfikún ọkọ́kọ́ jẹ́ oníṣùúrù ẹni ọ̀bẹ ti lè ní sùúrù títọ́ yẹn ẹgbẹ́ ọlọ́run torí ọlọ́run ọba gan oníṣùúrù ìnà máa máa sọ bí. Ẹni tí ó bá tọ́ yẹn ẹgbẹ́ ayé kọ́ gbọ́dọ̀ tọ́ yẹn ẹgbẹ́ ọlọ́run kí lẹ gbẹ́ ọlọ́run rere lẹ gbẹ́ ọlọ́run ọlọ́run kì í ṣe kà ìwọ tó o bá ti tọ́ yẹn ẹgbẹ́ ọlọ́run kọ́ ọ̀nà ṣe rere torí kọ́ bá ti ṣe rere ti tọ́ yẹn ẹgbẹ́ ọlọ́run. Por isso, quando ele tivesse chegado na ilha, ele mostrou o
bẹ́yà bá bínú kọrin kò ní dùn, bẹ́yà bínú ṣe wá kò ní dùn, bẹ́yà bínú sọ̀rọ̀ ọ̀rọ̀ ọ̀pọ̀ lẹ́nu, bẹ́yà bá bínú sáré lọ́sẹ̀ ẹ̀sẹ̀ ẹ̀ ọ̀pọ̀ lára Oh my God.
Yo pay for it.